Ẹ̀yin olólùfẹ́ ojúlówó ọmọ Yorùbá, ìròyìn ìdùnnú àtayọ̀ kan ni mo fẹ́ mú wá fún yín. A dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè tó ń jẹ́ kí èròǹgbà wa nílẹ̀ Yorùbá kó máa wá sí ìmúṣẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìkúnlọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n fira wọn lẹ̀ láti jẹ́ kí àlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé ìjà ẹ̀sìn, ìtakora ẹni nípa ẹ̀sìn kò lè gbé wa débi kankan tó dáa nílẹ̀ Yorùbá ju pé kó máa fà wá sẹ́yìn lọ. Torí pé tí ìjà ẹ̀sìn bá ń lọ yóò mọ̀ kó fà sẹ́yìn bá wa. Abala ibi tí ẹlẹ́sìn kan bá pọ̀ sí, tí ẹlẹ́sìn kan jẹ́ minority, ìyẹn tó wá jẹ́ minority yẹn tọ́lọ́run wá ṣàánú rẹ̀, tọ́lọ́run bùkún tó yẹ kó ṣe àǹfààní síbi táwọn ẹlẹ́sìn kan pọ̀ sí yẹn tí èyí ṣẹ̀sìn tiẹ̀ kò ní ṣe síbẹ̀, yóò gbé kúrò ńbẹ̀ látàrí pé ìkórìíra ìjà ẹ̀sìn tí ó mọ̀ wà fún wọn. Ṣùgbọ́n tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, tá a forí oko sọ̀ọ́dún, tá a ṣọ̀kan, ọba tó lẹ́mí mi mo fi búra, ìtẹ̀síwájú ọmọ bá wa. Ẹ má jẹ́ ń lọ jìnnà jù kí n má fàsìkò yín ṣòfò. Lára arú ìtẹ̀síwájú tí ń bàlẹ̀ Yorùbá, òun náà láti rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ọmọlúwàbí èèyàn, brọ́dà wa tí gbogbo èèyàn mọ̀ sí ìgbìyànjú the effort. Wọ́n ṣe àwọn ìgbìyànjú, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe lónìí ọ̀gá ìyàtà ó jọjú ń gbèsè, ó sì yani lẹ́nu. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ràn lọ́wọ́ láàárọ̀ pẹ̀lú ó jẹ́ 200,000 naira. Gẹ́gẹ́ bá a ṣe mọ bí àsìkò ìṣeré tí owó wọn ń ta. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mùsùlùmí ni mí, àmì pọ́nbélé ni mí fún gbogbo àwọn tó bá mọ̀ mí. Pẹ̀lú ògo Ọlọ́run tọ́lọ́run bá bùkún mi bó ṣe bùkún brọ́dà wa, ìgbìyànjú tó bùkún mi náà tó ràn mí lọ́wọ́, tèmi náà wà láyé tó ga. Ẹ má jẹ́ ọjọ́ yín lójú pé èmi ò ní fi ẹ̀sìn ṣe o níbi ìrànlọ́wọ́ tèmi náà mọ̀ ṣe. Bí n bá ṣe mú mùsùlùmí ní mọ̀ mú kristẹni ní mọ̀ mú oníṣẹ̀ṣe, kẹ́ ẹ má jẹ́ ọjọ́ yín lójú tọ́lọ́run bá bùkún mi ni o. Ní mú oníṣẹ̀ṣe, iye oníṣẹ̀ṣe tí n bá mú tó jẹ́ Yorùbá, iná ni mùsùlùmí tí ń mú, òun ni kìrìsìtẹ́nì tí ń mú, kẹ́ ẹ lè bá mọ̀ pé ìfẹ́ tí wọ́n ṣe kí ni o, ìfẹ́ ń bẹ láàrin wa. Brọ́dà wa ìgbìyànjú, akínyípo akitiyan pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọwọ́ yín ọmọ òròkè. Ojú ọmọ Yorùbá, mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín fún àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́. Àdúrà yín ó túbọ̀ máa gbà, ibi tẹ́ ẹ gadé ẹ̀ ní jábọ́. Ó dàbọ̀, brọ́dà ìgbìyànjú, á tún máa pàdé.